ìwọlé tètè wé ìwọlé tètè wá ìwọ́dọ̀ ṣùpá o ìwọlé tètè. Mo rí bá Olódùmarè ọba kọ́dá ọba àṣẹ ẹ̀dá ọ̀run ni èmi ti rí bàálù ní ẹjọ́ ojú mi ṣe ni. Àdáṣe ní máa ń mọ ibà ò gbọ́dọ̀ ń mọ. Mo sì bá wọn tí wọ́n sì rán ní iwájú mi ni àwọn tí wọ́n bẹ̀rẹ̀ ìwà gàgà mo sì bá gbogbo yín pátápátá ẹ má jẹ́ òun wá o. Olódùmarè ló ní a máa wí òun Olódùmarè ló ní a máa sọ ibi abáyà sí ẹ má jẹ́ kó gun wá o. Lónìí mo rí bá lọ́dọ̀ wọn ní ìpínlẹ̀ òun ló láti ń fẹ̀jẹ̀ ẹ̀. Gbogbo ọmọ Ìwó Olódùn wọn bá tí bá ń bẹ ní abẹ́ ohun ìbúlẹ̀ wọn kẹ́ máa náwó bàbá tó bí yín lọ ẹ̀gẹ̀ Ìwó. Ẹ wá sà ó bá dẹ́kun bá ń dèwò ní abẹ́ ohun fa. Ìwó olódò ọba tí ń jẹ́ Tẹ́nígbọ́lá ọmọ Atẹ́ní tó gbin. Ìwó la máa kọ́ ìṣòwò, Ìwó la máa kóbi ìṣòro. Ìwó tí odidi rẹ̀ pé tẹnu rẹ̀ ká kó roboto. Dídẹ rẹ̀ màmá jẹ́ ọmọ bí Ìwó gbégbá lọ. Ọmọ Olúgbàgbé ni wọ́n ọmọ Bàyàmú. Àgbẹ̀ ni wọ́n ọmọ Lọ́ọ̀lá tí ń sá kẹ́kẹ́. Àwọn làgbé ọmọ Lọ́ọ̀lá tí ń ka àbájá. Alágbé ọmọ Lọ́ọ̀lá tí ń wọ ẹ̀kọ́ abẹnú èdìdìṣẹ́nu abẹ́jẹ́jẹ́ olólà tí ń wọ ẹ̀wù ẹ̀jẹ̀. Èròjẹ ní àgbẹ̀ tẹ bá ti dójú ọba kẹ́ ẹ dúró torí ojú oró wọn ò jẹ́ sẹ́yà ó tó mi. Ìrù ọ̀kẹ́rẹ́ wọn ò jómi ọba ò tòrò. Bómi ọba ò bá tòrò kí la fẹ́ rí mú bọ̀bà mú bọ̀ sùn kí la fẹ́ rí mú bàjagun nílé bàbá tó bí wọn lọ́mọ. Òòṣà méjèèjì Ìwó wọn kì í jiyàn bẹ́ẹ̀ ni wọn kì í jẹ kan abẹ́lé bẹ́tìlẹ̀ ògùn ni wọ́n mi tọrọ lọ́wọ́ ọba wọn. Jọ́gbọ́nigbọ́n ni wọ́n wọn lè lòdì ọmọ rẹ́jọ́ àbẹ̀ ọlọ́tún nìkó yìí ni wọ́n já ọmọ èmi lọ fà wọ́. Àgbẹ̀ ni wọ́n kì í gbowó là lọ́wọ́ wọn. Ẹni bá gbowó là lọ́wọ́ wọn pèrègèdè ni abẹ́gí ọwọ́ wọn. Èròjẹ ní àgbẹ̀ ṣẹfẹ́ kì í ní kì í yanu ni. Mo lè pé Ìwó ọmọ dákọ́dákọ́. Ìwó ọmọ dábò wọ ọmọ dákọ́dáàbò. Ògbókó lára inú gbẹ̀rẹ̀ ẹ̀dá. Ọmọ ọ̀kọlẹ̀kùn kíjọ káàsùn. Ọmọ ìjáwé tutù padà dẹnu. Ọmọ àkìdí kẹ́dọ̀ ọdún aládọ̀ọ́dọ́ bí. Ìwó àkọ́wé sọ̀rọ̀ ni wọ́n àkọ́bí sọ̀rọ̀. Ìwọ tí o máa ń sọ nípìnlẹ̀ àsìmọ́ pé ìwọ tí ò ní ilẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ ni wọ́n fi ń delé nílé bàbá tó bí wọ́n lọ́mọ. Ìwọ tí ò dìde rẹ pé lọ́jọ́ ọjọ́ sí tẹ̀nu ẹ̀rù kákòrò odò ni go dídẹ rẹ mà ní o jẹ́ mọ́ bí ìwọ gbégbá lọ nílé bàbá tó bí wọ́n lọ́mọ. Àní àwọn ṣéun Ìwó olódò ọba àti ń jẹ́ Tẹ́nígbọ́lá.